ajé o ará àdúgbò ẹ súnmọ́ bí ẹ wá gbọ́ wọ́n náà ti sẹ́ńtẹ́ǹsì Råmån Adêdøyin Sam Råmån Adêdøyin máàní tó ní Hilton Hotel ní Ilé-Ifẹ̀ tí Timothy Adégòkè the OAU student máàní yẹn tó kú sí ní ọmọ ṣáìdì ní Ọ̀yọ́ state sáà níṣà wọ́n ní ti sẹ́ńtẹ́ǹsì Råmån Adêdøyin by hanging wọ́n ní kán lọ yẹgi fún wípé ó mọ̀ nípa ikú tó ṣẹlẹ̀ àwọn márùn-ún nínú àwọn méje àwọn márùn-ún wọ́n ti mú àwọn mẹ́ta Adêdøyin àtàwọn méjì àkọ́kọ́ ó jẹ́ mẹ́ta wọ́n ní kán lọ yẹgi fún wọn. Alágbára yí ẹ rọra ilẹ̀ ń yọ mo fẹ́ dogun mo fẹ́ dọ́gbọ̀n ṣètò wa tán báyìí ẹjọ́ ikú náà padà dá fún Adêdøyin mo ní sáré wá mú wá fún yín ẹ̀yin náà gbọ́ o. Ṣèdájọ́ fún wọn lórí pé ní wọ́n gbìmọ̀ pọ̀ láti pa Timothy Adégòkè wọ́n tún wá convict wọn pé ní wọ́n gba Timothy gangan ìyẹn olùjẹ́jọ́ alákọ̀ọ́kọ́ olùjẹ́jọ́ ẹlẹ́ẹ̀kẹta àti olùjẹ́jọ́ ẹlẹ́ẹ̀karùn-ún olùjẹ́jọ́ ẹlẹ́ẹ̀keje ìyẹn kò jẹ̀bi wípé ó pààyàn kò jẹ̀bi pé ó ṣègbìmọ̀ papọ̀ láti pààyàn bọ̀ ó jẹ̀bi wípé ní ó dókítà ó ṣe àrùmọ̀jẹ ìwé tó present fún ọlọ́pàá ilé ẹjọ́ ti dá lẹ́bi wípé ní ó jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn àmọ́ ìdájọ́ tí ilé ẹjọ́ fẹ́ fún wọn ti sún sí ọ̀la so ìyẹn la máa padà wá gbọ́ ní ọ̀la bẹ́yẹn. So what can you say about the ruling on the eligibility of Falana? Concerning the ruling, the objection against the appearance of Femi Falana SAN, Fatima Adesina SAN, and Femi Falana Esquire is that we were challenging our appearance, that we do not have the fiat of the Honorable Attorney General to prosecute this case. And in our response to their various objections to our appearance, we argued and placed before the court that the position of the law that is well settled is that for a private legal practitioner to appear, to announce their appearance for either the prosecution for any party in the case cannot be questioned by the court or even by any of the parties. The position of the law is clear on that. And the court agreed with us that whether we have a written authority to appear on behalf of the state or not, it is not the duty of the defendants in this case to question our appearance. So the court agreed with our submission that we are indeed on a firmer terrain in appearing for the prosecution of this case. And more importantly, the court was of the opinion that the State Attorney General is a party in the case. If truly, as alleged by the defendants, that the State Attorney General did not authorize the appearance of Femi Falana and Chambers in prosecuting this case, the Attorney General would have objected to our appearance, and from the facts and proceedings of the court, no valid objection or no pending application has been raised by the state government or the Attorney General concerning the appearance of Femi Falana SAN or lawyers from his chambers. So the court dismissed the application on the issue of fiat. So that's the position. Ìgbọ́n tó ṣẹlẹ̀ ní wípé ní wọ́n ṣègbìyànjú wípé ní ìdúró wa fún ìjọba níbi kéèsì ìdúró agbẹjọ́rò àgbà Fẹ́mi Falana àti gbogbo lọ́yà tó wá láti iléeṣẹ́ wọn dúró fún gọ́ọ̀mẹ̀ntì wípé ní kò ní ẹ̀tọ́ ní abẹ́ òfin. Àwọn á dẹ̀ fèsì fún wọn wípé ní a ní ẹ̀tọ́ àti yọ̀ǹda state government àti Attorney General of Osun State láti appear fún state. Ilé ẹjọ́ dẹ̀ ó agree pẹ̀lú wa wípé ní lóòótọ́ tó bá jẹ́ wípé ní Honorable Attorney General rán wa níṣẹ́ tí à ń jẹ́ tí Fẹ́mi Falana SAN ń jẹ́ ni wọ́n á ti rányàn wá láti wá sọ wípé ní àwọn ò fẹ́ kí Fẹ́mi Falana kan wá appear mọ́ mi kéèsì yìí Fẹ́mi Falana SAN kan wá appear mọ́ mi kéèsì pé ilé ẹjọ́ sọ wípé àwọn ò kúkú rí ẹni ìwé láti ọ̀dọ̀ wọn wípé even pé táwọn bá tẹ̀ kò sí òfin kan tó sọ wípé ní tí lọ́ọ̀yà kan bá ń dúró fún ẹnìkan pé olùjẹ́jọ́ kejì àbí ẹni tí wọ́n jọ ń jẹ́jọ́ lè tako wípé ó dúró wípé ní gbogbo lọ́ọ̀yà ló lè dúró fún ẹni tó bá wù ẹni tó ní ẹ̀tọ́ àti sọ wípé kí lọ́ọ̀yà kan mọ́ dúró fún ẹnìkan ó ní ẹni tó gbéṣẹ́ fún níbi kéèsì eléyìí sìn Honorable Attorney General of Osun State ló gbéṣẹ́ fún Fẹ́mi Falana SAN
So tí anybody bá máa object sí appearance Fẹ́mi Falana SAN àbí lawyer from Fẹ́mi Falana SAN and Chambers ó gbọ́dọ̀ jẹ́ honourable attorney general of Osun State pé kò dẹ̀ tí ì sí ìwé láti honourable attorney general of Osun State níwájú ilé ẹjọ́ títí dè ní wípé ní àwọn ò authorize Fẹ́mi Falana SAN àbí lawyer tó wọ́n láti Chambers Fẹ́mi Falana SAN láti wá dúró fún ìjọba níbi kéèsì so ilé ẹjọ́ wá da ẹjọ́ yẹn nù. a rí pé padà dúró fún ẹnìkan mi ò dúró fún ẹnì kankan tí wọ́n bá ti dá ẹjọ́ tán bẹ́ẹ̀ yẹn tí wọ́n dẹ̀ ní tọ̀ ẹ̀jẹ̀ bí ẹ̀sùn báyìí ẹ̀jẹ̀ bí ẹ̀sùn báyìí ẹ̀jẹ̀ bí ẹ̀sùn báyìí nǹkan tí òfin sọ ni pé òfin fi ààyè gba lọ́ọ̀yà agbẹjọ́rò fún olùjẹ́jọ́ láti dìde pé ní olúwa mi ẹ ti sọ wípé ní ó jẹ̀bi àmọ́ ẹ dákun ẹ bá fi ojú àánú wò láti mọ̀rú ìdájọ́ tí ẹ bá fẹ́ fún òfin fàyè gbà tí òfin bá tán bá dẹ̀ ti sọ bẹ́ẹ̀ yẹn àwa tó jẹ́ prosecution àwa náà ní ráyè a ní right láti fèsì sí nǹkan tí wọ́n bá sọ èsì táwa dẹ̀ fọ̀ ní wípé nípa ìjẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kan olùjẹ́jọ́ àkọ́kọ́ olùjẹ́jọ́ ìkẹta àti olùjẹ́jọ́ ìkarùn-ún kí olúwa mi ó tẹ̀lé tí òfin sọ àmọ́ nípa olùjẹ́jọ́ ìkeje tí a bá wo ojú gbogbo ẹjọ́ tí kálukú rò láti ipasẹ̀ olùjẹ́jọ́ keje ni a ti rí òkodo ọ̀rọ̀ kéèsì tó ní èmi fi wá dìde láti sọ fún olúwa mi wípé ní wọ́n ti ní ó jẹ̀bi àmọ́ kí olúwa mi kó gba èyí tí agbẹjọ́rò rẹ̀ ń sọ wọlé kí wọ́n nípa bí wọ́n bá ṣe dá ẹjọ́ fún nǹkan tí àwa ṣe nà á dúró fún ẹnìkankan níbi kéèsì lónìí ìjọba tí ààrẹ tí a. Adêdøyin.